máa fọ̀ tó bá ti rí wọn pé a sùn àwọn ọmọ tó níjọ bọ́lá bẹ́ẹ̀ ló ti sákúrú bẹ́tẹ̀ má fún ilé tó tọ̀ fún akúrú bẹ́tẹ̀. tó yẹ àwọn ọmọ ṣẹpẹtẹ́rì wà ń bí òun bá gọ̀ ọ́ máa ṣe kiri ẹ̀ fún ẹ. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no, they will spoil anything they no send no. They will chop it like Indomie, walk kill more, or you load. You go better make you live story, cause no single joy for their body. Shakpatari, I'm a shakpatari, they know the top person. Shakpatari, I'm a shakpatari, nobody won't go near it. Shakpatari, I'm a shakpatari, they know the top person. Shakpatari, I'm a shakpatari, nobody won't go near it. Bọ́lẹ̀ kọ́lé wọn pẹ̀dé lẹ́yìn, wọn sáré lẹ́yìn, wọn bá yín ṣeré fẹ́yìn, èyí kẹ̀ wọ́n fẹ́yìn, wọ́n ti pọ̀ báyìí, ọmọ ṣẹpẹtẹ́rì wọ́n ti pọ̀ báyìí, give them báyìí, ọmọ ṣẹpẹtẹ́rì give them. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, dem no dey talk person. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, tó bá rí wọn kò mèrè. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, dem no dey talk person. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, tó bá rí wọn kò mèrè. In details, ọmọ ṣẹpẹtẹ́rì na hooligan. Tó bá bá wọn jà wọ́n lè gbẹ débi sí lọ́wọ́ ẹ̀kọ́ sọ́ọ̀dì ládọjà. Ọ̀gbẹ́ni sọ́nà torí wọ́n bọ̀, ọmọ ṣẹpẹtẹ́rì wọ́n bọ̀. Kóyà sọ́nà bad nigga. Mama, you kill yourself. Cooking yourself. On the fire. On the fire. Kí wá ní túmọ̀ rẹ̀? Wípé màmá ṣe àwọn lórí iná. Màmá ó sì jiná, kí ọmọ jòná ló kù. Ìyá àjọ. Àwọn èèyàn kọ́mẹ́ǹtì kan ìjẹ́kùn tó mẹ́lẹ́ ìwé aṣọ tiẹ̀ náà kúkú balẹ̀. Ó ní sí màmá. Ó yẹ kó sọ pé old woman. Àbí ṣé woman ni? Mo ṣe fi wá máa lọkọ ni. Máa ni. Sùnmọ́nù, jáde kankan fún yà. Kẹ́ni. Ká tó fi pọ́n àwọn ilé. Kéré fún wọn. Àmú sí ìdá kan, a fi ṣe ẹlẹ́nu, àwa kan náà ṣe àwa plaster ẹnu wọn. Láì lẹ́yìn plaster ẹnu. Kí ló dé? Pàṣẹ jẹ́ ká máa kọ́mẹ̀ntì wa lọ. Eléyìí sọ pé sí màmá, how that this woman. Ẹnu mi dẹ̀ pé ó fà mí sùn. Nínú ìṣe. Ó fà mí sùn. Orí ìdodo tèmi ní ti ẹ̀yìn yìí. Rọ́bà tiẹ̀ ló wà lórí ilé. Kí ló tẹ̀lé? Sùnmọ́nù. Kí ló tí ọ́ lè ṣe àwọn mọ́ra gbogbo nǹkan? Sùnmọ́nù. Sùnmọ́nù. Tí mi tó fẹ́ lọ lé. Sùnmọ́nù. Tọ̀lẹ̀. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, tó bá rí wọn kò mèrè. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, dem no dey talk person. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, tó bá rí wọn kò mèrè. Àmín lórúkọ Jésù. Ọmọ ìgbàlẹ̀ ká lè ní. Hallelujah. Tí ẹ bá gbé ohùn ní ohùn rárá, tẹ́ ẹ fi ké pe Olúwa jù bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. A ti pariwo àpàlókè. Ó sì pé ẹ̀yin tẹ́yin bá yàgbé ara jù kí àwọn oṣù sára lọ. Orí fẹ́lẹ́fẹ́lẹ́. Irọ́ torí kọ̀ǹdíṣàn wọn ni. Kí kọ́ndíṣàn? Wọ́n tún gbọ́dọ̀ máa yàgbẹ́ pẹ̀lú bí wọ́n ṣe rí yìí. Ẹ pẹ̀lẹ́ alàgbà Sùnmọ́nù àti alàgbà Sùrájù. Ẹ kò ṣe Olúwa. Ṣé ẹ mọ̀ pé Olúwa ló ní kí ẹ tètè débi? Bí bẹ́ẹ̀ kọ́, ní táwọn wí káàbà máa wí o. Kí làbá mọ̀ wí? Ilé ọba ti ga jù yín lọ. Ọba ti sọ pẹ́sàn fún yín. Kí ló dé? Nínú àbí lórí? Nínú òfin. Torí bí mo ṣe ń wò yìí, ẹ ti jẹ Johnson. Tí Johnson bá ti wọlé inú wàhálà. Bẹ́ẹ̀ sì jẹjẹ pẹ́sìn. Ó ti kọ̀ǹtrọ́tọ̀ àwọn fún yín. Ó ti débi ìfùkù àjẹ̀lọ́fóló. Sẹ́yìn gbà tẹ́ ẹ lọ, nípò ti dúdú. Sẹ́nu ẹ̀mí. Ìfún ò tí ì dúdú. Ìfùkù ló dúdú. Fùkú wá. Ẹ mọ̀ bá pásítọ̀. Bẹ́ẹ̀ ló fún wa poison. Wọn ò fi hàn wá. Ibo lẹ́yìn ti jẹun gbẹ̀yìn. Oúnjẹ. Ìyá àgbà ló fún wa lóúnjẹ kan yìí. Ìyá àgbà ló fún wa lóúnjẹ lálẹ́ àná. Àmọ́ pé o ti fi Johnson sí. Ẹ dàpọ̀ alàgbà. Kí lẹ́yìn fi apààyàn tẹ́ fi jẹ̀yà jọ yín sí?
ṣé ìyá àgbà ló sọ pé a fi àwọn jẹ ìyá àjọ ni àbí ẹ̀yin lẹ gbọ́ nínú èyí arígbọ́ àbí gbàǹkọ́. àní ẹ sọ fún àwọn méjèèjì àní àmọ́ sọ fún irọ́ sá wá sùn àrònú dé. àní ẹ sọ fún àwọn pàwọn méjèèjì okùn wọn náà ti dìyà àjọ yìí. ìyá àjọ wọn sì níjọ́ táwọn jẹ́ àjọ pé ẹlẹ́ẹ̀fẹ̀ ró. ẹlẹ́àjà tẹ̀lé wọ́n wa. bá ṣe gbé kalẹ̀ bí bàtẹ́ gbọ́ gbàǹkọ́ gbé ni àbí ìyá arígbọ́ ẹ wo ṣé tí ìyá àjọ kan ọba kú wọ́n máa fi ìyá àjọ míì jẹ ni. ó lè ṣẹlẹ̀ ní ìjọ àmì ayé ìbàkan ni adé wọ́n máa dádé rọ̀ ọ́ ní ìsìn à ń yọ àwọn ọba kó lórí bẹ́ẹ̀ ni lẹ́nu ìjọ wọn fún wọn ń gbà yàrá. ọlọ́run lẹ́yìn ọba àlù kankan adé táìtì mọ́ lórí wọn ti fẹ́ sí. ẹ̀rọ ó tiẹ̀ lè gbádé fúnyàwó ẹ̀ kó máa lo fìlà kò sí tí ó lè ṣẹlẹ̀ ọba oríṣiríṣi ló ti wà láyé ńsìn àmọ́ bá ti jésù mi yàtọ̀ jésù mi ni o ọba tiẹ̀ yàtọ̀ ẹ jẹ́ sẹ́rí ẹ mọ́kàn kú mbẹ́ o wípé bóyá wà yọ ìyá àjọ àyọ̀ ìyá àjọ wa ẹni tó wà bẹ́ẹ̀ iná ló sì wà bẹ́ẹ̀ ṣùgbọ́n kí ni tí ó dé tẹ́yìn náà fi ń lé eku sí girama kó tó di pé wọ́n lé jòsè yín tó wà pé tí ọba sí tẹ́ ṣe fún wọn ní ṣe bẹ́ẹ̀ fún yín. ẹ dákun téèyàn bá lékun síyàn ṣé pamọ́ ajá àyàn jẹ kéèyàn òkú ẹgbẹ́ gbọ́dọ̀ sọ ọ̀rẹ́ lọ́wọ́ méjì tó bá ti ń sàkà. àìrìn jìnnà làrá bùkẹ́ ọ̀kẹ́rẹ́ mo ti rí ibi tájà àánú ìwé ti gbórí. ṣe ajá àánú ìwé mọ̀ bìnrin dákun mọ́ bá wèé jẹ. ṣé òkè mo fẹ́ lè béèrè o lẹ́kùn mọ́ bìnrin ṣé nínú ọmọ àtìyàtọ̀ lẹ́yìn ọkọ̀ fẹ̀yìn ara wọn. jésù ló ń tò ẹni tó bá yá náà ló máa kọ́kọ́ lọ jésù ló bẹ́ẹ̀ ṣe rí yẹn ó kú ní there was 1933 age of 33 years jésù was dead. ògbé ló kú àbí. ẹbí kọ̀ lọ́mọ láyé dé kú. ó sì fi yàrá yé lọ àbí yàrá ti kú. ó fi ìyá rẹ̀ sáyé lọ. pásítọ̀ ọlọ́mọ jẹ sẹ́yìn gbàdúrà rẹ̀. ẹ dákun. ṣé èmi. pé kẹ́ ẹ kú sáájú ya. èmi ò ṣe èyí ẹlẹ́ra ara bíi ti òjíṣẹ́ lèmi ẹ wà very careful níta ṣe ikú díẹ̀ kàtó olúwa ò fẹ́ bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́ lọ kó sínú olúwa ó nìyẹn sìn mo ń lọ ṣe bí wíkì pè kan táà náà tọ́jú òkú pamọ́ nù rẹ̀ èmi ló yẹ kí n sọ̀rọ̀ bẹ́ẹ̀ mo ti ní lẹ́mi pé irú alàgbàsùnmọ́nù yìí àwọn ni wọ́n á gorí. pásítọ̀ mo gbà fẹ́ wo pásítọ̀ wo mo dáàbò fún jésù ni ṣẹ́ẹ̀rì ẹ̀ wò àjọ máa lọ ní o èmi gangan mo wá fẹ́ ṣe wàásù ń bẹ̀ torí àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ tí mo fẹ́ ṣe kí ni bọ̀dá mi. pásítọ̀. ṣe lórí ẹ̀ka sọ́run bí akọ̀bí òkú. ọ̀tàn náà ni ẹ mọ̀ sáré pé ń tàn náà. ọ̀fun aláwọlé ni. orí pé fanáwọ. bẹ́ẹ̀ ni bí yóò rẹ pásítọ̀ ọmọ èké ní ìsìnwá. ń gbé awíwì. àbí alàgbà àti pèsè pásítọ̀ dàgbà jù wá lọ ni ọlọ́run tètè pè wọ́n nígbà wọn ò lè sẹ́ kankan lọ́run pè wọ́n sọ́dọ̀ pé ẹ wá jókòó ara wọn tí ò ní sẹ́ni máa jókòó sí olúwa pàápàá láàárọ̀. ẹ dàgbà ẹ dánú nù ṣé tí wọn bá tọ́jú orí ẹ̀yin méjèèjì pọ̀ ṣé ẹ ju pásítọ̀ lọ. ẹsẹ̀ rí wà tẹ́ wù yẹn kò ní jẹ́ kí n mú yín lọ sí ibi owó ìkìpì ni mọ́ débi pé máa lọ sọ̀rọ̀ wàásù torí pé ẹ̀yin tí ẹ wà rere báwo lẹ ṣe fẹ́ sọ̀rọ̀ rere. pásítọ̀ ejò. má dùn It is a step. Jésù mi o, keep the step, Jésù keep the step. Olúwa náà wà wọ́n lọ́wọ́. Alàgbàsùmánù. Àbí wáyà náà ni wọ́n rí tí wọ́n ń pè lébi òní. Ejò kí lejò fẹ́ wá ní àyíká ní olúwa. Nísàn níbi ejò lè wá síbẹ̀. Nígbà tí èsì pé ejò fẹ́ wá sọ́ọ̀sì. Mo ń bọ̀ láti kí sí ni gbé oúnjẹ báyìí mo gbé kalẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀mí olúwa wí mo gbé kalẹ̀ mo reserve ẹ̀ mo attend sáwọn àlejò mo kúnlẹ̀ mo jókòó ejò mo dúró báyìí oúnjẹ mi lẹ́gbẹ́ lọ ọlọ́run ò ní dá yín sí ọlọ́run ò dẹ̀ ní wò yín bó ṣe jẹ́ pé oúnjẹ alẹ́ olúwa lẹ́gbẹ́ yẹn bẹ́ẹ̀ sì di oúnjẹ alẹ́ olúwa yẹn máa di oúnjẹ àárọ̀ yín ẹ̀ ní bójú ọ̀sán lé. lásìkò I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie, fuck kill them all, what you load. You go better make you live story, cause no single joy for their body. Shakpatari, oh my shakpatari, they know the top person. Shakpatari, oh my shakpatari, nobody won't go near it. Shakpatari, oh my shakpatari, they know the top person. Shakpatari, oh my shakpatari, nobody won't go near it. Too much energy, spoil anything, no remedy. I beg you make you hear early, no cause I lean down, no get mercy. The papa you go learn lessy, they go chop her face like in nesty. Why can't you that in nesty? I say what truth, walk away, I'll let for the come out of the leg where they go cost anything, call us a friend bed. Leg go, but should I go back leg there? That thing, that's a billion, that's a fashion. I want to come a day, but I look at talking shop, come up and lay bad, or the love is trouble.
Shabbat dress, I sit on more booty chat. I see the work, I make you watch road. But I sister make you watch road. If you see them make you no know. They will spoil anything, then you send no. They will chop it like Indomie. Walk kill more, or you load. You go better make you list story. Cause no single joy for their body. Shakbatari, oh my Shakbatari. They know the top person. Shakbatari, oh my Shakbatari. Nobody won't go near it. Shakbatari, oh my Shakbatari. They know the top person. Shakbatari, oh my Shakbatari. Nobody won't go near it. I see the work, I make you watch road. But I sister make you watch road. If you see them make you no know. They will spoil anything, then you send no. They will chop it like Indomie. Walk kill more, or you load. You go better make you list story. Cause no single joy for their body. Shakbatari, oh my Shakbatari. They know the top person. Shakbatari, oh my Shakbatari. Nobody won't go near it. Shakbatari, oh my Shakbatari. They know the top person. Shakbatari, oh my Shakbatari. Nobody won't go near it. Too much energy, spoil anything, no remedy. I beg you make you hear well. No cause I need no get mercy. So I pray you go learn lesson. They go chop her face like a nasty. Why can't